Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn, olùgbàlà lọ́lọ́run mi. Ó yẹ kí ọkàn mi máa yọ̀, kó sì ròyìn iná kalẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Iṣẹ́ ìgbàlà parí náà, mo di t'Olúwa mi lónìí. Òun ló pè mí tí mo sì jẹ́, mo fàyọ̀ jí pè mí mọ̀nà. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ mímọ́ yìí ni mo jẹ́, fẹ́ni tó yẹ láti fẹ́ràn. Jẹ́ k'orin dídùn kúnlé rẹ̀ nígbà mo bá lọ sìn níbẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Sinmi àìdúró ọkàn mi, sinmi lé Jésù Olúwa. Ta ni jẹ́ wí pé ayé dùn ju ọ̀dọ̀ àwọn áńgẹ́lì? Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ọ̀run tó gbọ́ ẹ̀jẹ̀ mi yóò tún máa gbọ́ lójoojúmọ́. Títọ́jọ́ tèmi mi yóò pín, ni ó máa mẹ́jẹ̀ mi náà ṣẹ. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Àmín. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i fún oore ọ̀fẹ́ àti àánú tí ẹ fún wa láti péjọ síwájú yín. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Jésù ọmọ Ọlọ́run, ǹjẹ́ bí ẹ tún ti fún wa lóore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí i láti yẹ ọ̀rọ̀ yín wò, àdúrà mi ni pé ẹ ràn wá lọ́wọ́. Ẹ fún wa ní ìwọ̀n oore ọ̀fẹ́ tí a nílò láti bá yín rìn títí dé òpin bí ẹ ti ń kọ́ wa, pàápàá jùlọ bí ayé wa ṣe nílò ìbáwí àti ìtọ́ni.
má jẹ́ kí a jẹ́ ọlọ́kàn líle, ẹni tí àyà rẹ̀ àti ọkàn rẹ̀ ṣẹlẹ̀, kí a má ṣe kọ ìbáwí àti ìtọ́ni yín Ọlọ́run. Ẹ ràn wá lọ́wọ́ o, torí pé ọ̀rọ̀ yín fúnra rẹ̀ ìkọ́ni ìbániwí ni. Ẹ ràn wá lọ́wọ́ Ọlọ́run, kí afẹ́fẹ́ àkókò yìí, ẹ̀kọ́ òdì kó má ṣe gbá wa lọ, kí ẹ̀bùn wa, oore ọ̀fẹ́ tẹ́ fún wa, kán mọ́ tì wá ṣubú kúrò níwájú yín. Àgbéyìnká Ọlọ́run wa o, ní orúkọ Jésù Olúwa ní àgbàdúrà. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí ibi kíkà wa náà tí a ń lò ní Mátíù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànléníogún títí dé ìkẹtàléníogún. Láti ìgbà yìí lọ, Jésù bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kedere nípa lílọ sí Jerúsálẹ́mù láti jẹ ọ̀pọ̀ ìyà lọ́wọ́ àwọn àgbààgbà, àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé, kí a sì pa òun, àní ní ọjọ́ kẹta kí ó sì jíǹde. Pétérù mú Jésù sí ẹ̀gbẹ́ kan, ó bẹ̀rẹ̀ sí bá a wí pé, kí a má rí Olúwa, èyí kì yóò ṣẹlẹ̀ sí ọ. Jésù pa ojú dà, ó sì wí fún Pétérù pé, kúrò lẹ́yìn mi Sátánì, ohun ìkọ̀sẹ̀ ni ìwọ jẹ́ fún mi. Ìwọ kò ro ohun tí í ṣe ti Ọlọ́run, bí kò ṣe tí í ṣe ti ènìyàn. Èyí ni ọ̀rọ̀ Olúwa. A bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí láìpẹ́ nípa wíwo padà lẹ́yìn mi Sátánì, ìgbésẹ̀ sí ìbániwí ní àkókò tiwa. Àǹtí a sì sọ, pàápàá jùlọ ní ìbániwí lákòókò tiwa. Kedere ni Jésù mọ̀ bá Pétérù wí. Ọ̀rọ̀ tó sì sọ gan-an kì í kàn sí wípé ìwọ ọmọ yìí, má ronú kọ kínú mọ́ òun, má sọ̀rọ̀ bíi Sátánì mọ́ òun, padà lẹ́yìn mi, ohun ìkọ̀sẹ̀ ni ọ́. Ó sì sọ fún wa lọ́sẹ̀ tó lọ nígbà tí a pàdé wípé Sátánì ló padà lẹ́yìn Jésù, Pétérù padà, nítorí Pétérù náà mọ̀ nínú ara ẹ̀ pé ó dà pé èrò yìí kì í ṣe ti Kristi. Ṣé bóun lòun sọ̀rọ̀ nígbà kan tí Jésù ní pé ẹran àti ẹ̀jẹ̀ kọ́ ló fi lé hàn, bí kì í ṣe bàbá tí ń bẹ lọ́run? Òun náà lòun tún wá sọ̀rọ̀ yìí, tán ní padà lẹ́yìn mi. Ó mọ̀ nínú ara ẹ̀ wípé nǹkan kan ti ṣẹlẹ̀. Ó gba ìbáwí, ó gba ìtọ́ni. Kò sọ wípé ṣé Sátánì ló wá yẹ fi mí wé ni? Ṣe bí ní ìjẹta ń bì ilẹ̀ pè mí pé ẹran àti ẹ̀jẹ̀ kọ́ ló fi kinní hàn mí. Pétérù fúnra ẹ̀ náà mọ̀. Ó sì sọ fún wa pé lénìí ìbáwí ó ti di ohun èèwọ̀ láàrin wa. Àwọn èèyàn ń fẹ́ ìbáwí, ṣùgbọ́n ìbáwí fọwọ́ra mi lórí ni wọ́n ń wò. Àwọn èèyàn ń fẹ́ kí a tọ́ wọn, ṣùgbọ́n wọn ò fẹ́ ìbáwí gbangba. Mélòó lénìí la lè sọ wípé Sátánì? Àtẹ̀tí sọ bẹ́ẹ̀, wàhálà ti dé. Ṣé láàrin ìjọ ló yẹ kán pè mí? Ṣé láàrin èrò ló yẹ kán bá mi wí? Ṣé láàrin ti bí? À ń wòye wípé ìbániwí lénìí ó ti dohun ẹtì, pàápàá jùlọ lórí àwọn tí wọ́n bá ti ń dàgbà, àwọn tán ní ẹ̀bùn Ọlọ́run, àwọn tán ní oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn tán ti ríra bí bàbá, àwọn tán ti ríra wọn bí ọ̀gá, àwọn tán ti ríra wọn wípé àwọn ti gbàgbọ́ síwájú eléyìí. A máa wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí. Ní ọ̀sẹ̀ yìí, ohun tí a fẹ́ bẹ̀rẹ̀ sí wò tí ó tún fún wa lákòókò díẹ̀ náà ni ìbáwí gẹ́gẹ́ bí òbí sí àwọn ọmọ wa. Ìbániwí gẹ́gẹ́ bí òbí sí àwọn ọmọ wa. Nínú ìwé òwe orí ìkíní ẹsẹ̀ kẹjọ, ìwé òwe orí ìkíní ẹsẹ̀ kẹjọ, ó ní, ìwọ ọmọ mi, gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ, má sì ṣe kọ ẹ̀kọ́ ìyá rẹ. Ìwọ ọmọ mi, gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ, má sì ṣe kọ ẹ̀kọ́ ìyá rẹ. Ibi tí a kà ń fi yé wa wípé nínú ilé, màmá àti bàbá ni ó ní ojúṣe láti kọ́ ọmọ wọn, láti tọ́ ọmọ wọn, láti bá ọmọ wọn wí. Nígbà tí ó bá ti di wípé ó fi sọ́dọ̀ bàbá nìkan àbí ó fi sí ọ̀dọ̀ ìyá nìkan, yóò mú ìṣòro wá láti tọ́ irú ọmọ bẹ́ẹ̀ ní ìlànà Ọlọ́run. Yóò mú ìṣòro wá láti bá ọmọ bẹ́ẹ̀ wí
nítorí pé ó mọ̀ pé tó bá jẹ́ bàbá ló bọ̀ ń wí òun láǹfààní láti lọ bá ìyá òun, tó bá jẹ́ ìyá òun ló bọ̀ ń wí òun láǹfààní láti lọ bá bàbá òun. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹ̀ la sì rí nínú Bíbélì, bó tilẹ̀ jẹ́ pé lè wọ́n mọ̀ sọ fún wa ìjàpátá tó wà láàrin bàbá àti ìyá nínú bíbá àwọn ọmọ wí àbí títọ́ wọn, ṣùgbọ́n a rí àlàfo tí ìfẹnukò tí ò bá ti sí láàrin bàbá àti ìyá, ohun tí ó máa ń dá àti ipa tí kò ní àtúnṣe tí máa ń dá sí ayé àwọn ọmọ tí a bá bí bẹ́ẹ̀. A ó sì wo ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ bí Ọlọ́run bá ṣe ń fún wa ní àǹfààní. Mo ti sọ fún wa pé yóò gbà wá lákòókò, a sì wo ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ bí Ọlọ́run ṣe ń fún wa láǹfààní, nítorí pé a fẹ́ kí ìdílé wa, àwọn ọmọ tí a ń kọ́ kán má di ọmọkọ́mọ, kí wọ́n má di ọmọ Bélálì, nítorí pé ohun tá a bá kọ́ nínú ilé òun la rán sínú ìjọ. Bí òbí bá kọ̀ tí a ò tọ́ ọmọ wa nínú ilé, bí pásítọ̀ bá sọ̀rọ̀ fún wọn nínú ìjọ, yóò bí ọmọ nínú, yóò bí òbí nínú. Yóò bí ọmọ nínú torí pé a máa wò ó pé wọn ò kọ́ òun báyìí. Yóò bí òbí nínú torí a máa wò ó pé òun ò fọmọ tòun kọ́ bí eléyìí. Òun ò jágbe mọ́ wò. Ṣé ẹ mọ̀ pé ó tẹ̀ tí wá di ẹ̀ṣẹ̀ báyìí, ó ti dòfin. A gbọ́dọ̀ já mọ́ gbégbé mọ́ ọmọ, ọ̀rọ̀ búburú ló kù lódì. Ó ń bọ̀, àwọn ládèdè àkókò ń bọ̀ tí ó jẹ́ wípé òfin yóò wà wípé a ò lè na ọmọ wa mọ́, a ò lè bá wọn wí mọ́. Ẹ̀ṣẹ̀ ò tẹ̀ sí láàrin orílẹ̀-èdè kan ni. Lénìí, a fẹ́ wo àlàfo àìfohùnṣọ̀kan tí ń bẹ láàrin Ísáàkì àti Rèbékà. Ísáàkì àti Rèbékà, ọmọ méjì péré ni wọ́n bí, ìbejì sì ni wọ́n. Ẹ̀ẹ̀kan náà la bí wọn. Ṣùgbọ́n ohun tí a kà tá a bá ka ìwé Jẹ́nẹ́sísì orí ìkarùndínlọ́gbọ̀n títí dé orí ìkẹtàdínlọ́gbọ̀n, a ó rí àwọn ọ̀tàn níbẹ̀. Ṣùgbọ́n nǹkan kan farahàn nínú Jẹ́nẹ́sísì orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Jẹ́nẹ́sísì orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Inú ọmọ méjì tán bí ó tí í ṣe Jákọ́bù àti Ísọ̀, méjì péré wọ́n bí ìbejì. Ísọ̀ pẹ̀lú òun Jákọ́bù. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Jẹ́nẹ́sísì yẹn. Bíbélì ní Ísáàkì fẹ́ràn Ísọ̀ nítorí ẹran ìgbẹ́ tí ó máa ń fún un jẹ nígbà gbogbo. Ṣùgbọ́n Jákọ́bù ni Rèbékà fẹ́ràn. Ísáàkì fẹ́ràn Ísọ̀ nítorí ẹran ìgbẹ́ tí ó máa ń fún un jẹ nígbà gbogbo. Ṣùgbọ́n Jákọ́bù ni Rèbékà fẹ́ràn. Ẹ wo inú ilé kan náà o. Ísáàkì ò níyàwó méjì o. Kò bímọ àlè síta o. Kò yan àlè síta o. Ọmọ méjì péré tí Ọlọ́run fún ọ náà ni tí wọ́n bí ìbejì. Ìyá mú tiẹ̀, bàbá mú tiẹ̀. Ó sì hàn gbangba wípé eléyìí tí ìyá mú ni ìyá fẹ́ràn. Ó sì hàn gbangba wípé eléyìí tí bàbá mú ni bàbá fẹ́ràn. Láàárín wọn báyìí, eléyìí tí bàbá fẹ́ràn kì í ṣe wípé ó gbà pé òun kọ́ lòun bí kejì o, ṣùgbọ́n kò fẹ́ràn rẹ̀. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé dandan ni ìbáwí, ohun tí wọ́n máa sọ, ohun tí wọ́n máa ṣe fún àwọn ọmọ ẹ̀ ni ó yàtọ̀. Ìkan náà ni wọ́n o. Àwọn ọmọ ò tẹ̀ pínra wọn, àwọn òbí ló pín wọn. Ohun tí Ísáàkì tó sì fi dá wàhálà lẹ̀, òun ni wípé ó fẹ́ràn Ísọ̀ nítorí pé ọdẹ ni, ó máa ń rí ẹran jẹ. Torí ẹran ló ṣe fẹ́ràn Ísọ̀. Ó máa ń fún lẹ́ran ẹgbẹ́ wa ọmọ lélẹ̀. Láti mọ̀ nǹkan tí Jákọ́bù máa dà, ń ti ń pín. Ó dá mi lójú pé tí Jákọ́bù bá ṣe Ísáàkì, ohun tí ó máa sọ ni pé sá lọ bá yẹ ẹ̀. Ó dá mi lójú pé tán bá ń lọ iléèwé, wọ́n sì jọ ń lọ lẹ́ẹ̀kan torí ìbejì ni wọ́n. Tán bá ní kán gbowó wá, mo mọ̀, ó dá mi lójú pé Ísọ̀ ní Ísáàkì yóò fún lówó, yóò sọ fún Jákọ́bù lọ bá yẹ ẹ̀.
Ísáàkì ó sì wí Jákọ́bù wọn àmọ́ wò pé ṣé bàbá ẹ̀ kọ́ ló bí òun? Tí Ísáàkì náà bá sì sí nílé, tí ọ̀rọ̀ pa Ísọ̀ àti Jákọ́bù pọ̀, tí Rèbékà sì wà nílé, ó dá mi lójú pé Rèbékà yóò mú Jákọ́bù wọlé pé ìwọ wá jẹun, eléyìí ó dòde bàbá ẹ̀. Àwọn náà bí ọmọ méjèèjì o, ìyàwó kan náà ọkọ kan náà ni wọ́n á sọ wípé ọmọ àlè tán gbé wọlé ni o. Ó dá Rèbékà lójú wípé inú tòun yìí lòun fi gbé àwọn méjèèjì, inú lòun fi bí wọn, òun sì gbàdúrà, Ọlọ́run sì ń sọ fún un pé báyìí làwọn ọmọ yóò rí. Ẹ wá wo ohun tí wọ́n lò tán fi túlẹ̀ ara wọn ká. Ó di pé Ísáàkì ó bẹ̀rẹ̀ sí rò wípé òun ó gbé ìbùkún fún Ísọ̀. Bẹ́ẹ̀ náà ni Rèbékà, nítorí pé Jákọ́bù súnmọ́, ó máa ń bá a pọnmi, ó máa ń bá a dáná, wọ́n jọ ń dọ̀wẹ́kẹ̀. Bàbá lọ́rọ̀ bàbá ẹ̀ sọ ó ń gbọ́, ṣe mọ̀ pé ẹni tó bá súnmọ́ obìnrin tó fẹ́ràn ẹjọ́ yóò máa gbádùn ẹ̀. Ó jókòó lé torí kò ṣe nǹkan kan, ilé ló ń jókòó, ó ti mọ oúnjẹ sè. Ẹ rántí pé ó ṣe ẹ̀bẹ̀ débi pé Ísọ̀ kan rí agbára ògbé láti má gbà nú ẹ̀ pé gbogbo tó bá fẹ́ gbà ní sáàfún lóúnjẹ jẹ. Rèbékà ti kọ́ dé ìpele yẹn, bó ṣe mọ oúnjẹ sè tó jẹ́ oúnjẹ yẹn gan bí Jákọ́bù bá padà wá níyàwó gan lọ́la yóò jẹ́ ṣòro torí sọ pé àtajà ìyọjà ata ọ̀tọ̀ iyọ̀ ọ̀tọ̀ màgí ọ̀tọ̀, nítorí pé ọ̀dọ̀ ìyá ló gbé, ó mọ ìgbà tí màgí tó, ó mọ ìgbà tí iyọ̀ tó, ó mọ bẹ́bẹ̀ ṣe lè dùn, ó mọ bọ́bẹ̀ ṣe lè dùn, ó mọ bá ṣe ń tẹ̀bà. Bí Jákọ́bù sì ṣe ń dàgbà lọ́wọ́ Rèbékà tó, ni Rèbékà ti ń kọ́ ní àwọn ọgbọ́n tó jẹ́ ọgbọ́n obìnrin. Nígbà tí Ísáàkì tí ó fi sọ fún Ísọ̀ kó wá lọ pẹran fún un kó lè gbé bùkún fún un, Rèbékà gbọ́. Ó ní Jákọ́bù etí ẹ̀ mélòó, báyìí báyìí ní báyìí kàṣà, báyìí káwòdì, ní tí mo fẹ́ ò ṣe ni sáré lọ. Ó ní màmí, irun ò sí lára tèmi, ó ní ìyẹn ò ń ṣe tó lè filẹ̀ fún mi. Fìgbẹ́lẹ̀ fàgbépo, á yanjú gbogbo ẹ̀. Wọ́n sì lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yìn láti gba ìbùkún tó yẹ ká fún Ísọ̀ sórí Jákọ́bù. Ìyá kan náà, bàbá kan náà ni o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, jẹ́ kí n béèrè lọ́wọ́ wa, ọmọ méjì mẹ́ta tọ́lọ́run fún wa, báwo la ṣe ń fi wọ́n tọ́? Ṣé lójú àkọ́bí kọ́ ló ti ń sọ wípé àbúrò ẹ̀ sàn jù ẹ́ lọ? Ṣé ojú ẹ̀ kọ́ la ti ń sọ bẹ́ẹ̀? Àti ń jẹ́ kó yé àbígbẹ̀yìn náà lójú ẹ̀ náà la ti ń sọ wípé ìwọ ọmọ farawé ẹ̀gbọ́n ẹ̀ o, ìwọ ọmọ tó gbádùn ní eléyìí àti ìmọ̀bi tí ó yanjú ẹ̀ sí. Sọ̀rọ̀ pé wọ́n gbàgbé ni, sọ̀rọ̀ pé kò yé wọn ni. Bí wọ́n ṣe ń dàgbà, ení la rí, kò sẹ́ni tó mọ̀la. Ṣé ẹ rántí ìtàn nínú Bíbélì pé bàbá kan ó pe ọmọ rẹ̀ méjì tó bí. Ó sọ fún àkọ́kọ́ wá bá mi lọ sókè, ó ní bàbá mo ti gbọ́. Ó sọ fún ìkejì wá lọ, ìyẹn ní bàbá mi ò lè lọ. Nígbà tó yá ìkejì tó lòun ò lè lọ wò pé irú ọmọ wo lòun fẹ́ yà, bàbá tóun sóun ọkọ̀ ṣẹ́sí lẹ́nu ni ó lọ. Alákọ̀ọ́kọ́ tó máa lọ àṣẹ ń tan bàbá ẹ̀ ní. Ẹ gbọ́ mi dáadáa, tí ìmẹ́lẹ̀ ti ń tàn yín, wọ́n sì kéré jọjọ ju kẹ́ẹ̀mẹ́lẹ̀ tí ó sìn tí ó dúró tì yín lọ. Ó burú lára òbí nítorí ní tí a ń rí lọ́wọ́lọ́wọ́, ní tí a ń rí gbà lọ́wọ́lọ́wọ́, iṣẹ́ tí ọmọ ń ṣe fún wa lọ́wọ́lọ́wọ́, nítorí pàǹpẹ́ ó ń sáré lọ wá, ó ń sáré lọ ẹ̀yìn, ó ń sáré lọ ọ̀tún, ó ń sáré lọ òsì, ká ti wò wípé òun ní orí, òun lọ́mọ, wàhálà lẹ fẹ́ dálẹ̀ o. Wàhálà lẹ fẹ́ dálẹ̀ nítorí pé ní ìgbẹ̀yìngbẹ́yín Ísáàkì àti Rèbékà wọn ará wọn ọmọ ẹ̀ gbádùn. Nígbà tí Jákọ́bù níbi tó sá lọ nítorí pé Ísọ̀ padà pinnu wípé eléyìí tó ń jẹ́ Jákọ́bù yìí pípa lòun ó pa.
nìyẹn bá tún kọ pé wá sá lọ́dọ̀ àwọn èèyàn títí wọ́n fi kú, wọn àlájú rí Jákọ́bù náà o. Ísọ̀ tí ìyá lòun ò fẹ́ràn òun náà ló wà nílé o. Rèbékà ti kú nígbà tí Jákọ́bù fi padà o. Wọ́n sì fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàrin ọkọ àti aya ìgbọ́ra-ẹni-yé wọ́n fi pín ilé wọn lórí ọmọ méjì. Àìgbọ́ra-ẹni-yé, èmi mo fẹ́ lè torí tí mo rí jẹ lọ́wọ́ ẹ̀, ìwọ ló fẹ́ tọ̀hún. Ẹ̀yin ọmọ tẹ́ sì ń ṣe kẹ́lẹ́kẹ́lẹ́ lọ fún ìyá náà ní nǹkan tẹ́ ẹ̀ fún bàbá, ẹ kú iṣẹ́. A gbọ́dọ̀ gbàdúrà pọ̀ mọ́ òṣèrú ẹ̀ fún yín. Àìṣe bẹ́ẹ̀, àìṣe bẹ́ẹ̀. O wò pé bàbá yẹn ò mọ̀, o wò pé kò gbọ́, ó ń gbọ́. Ojú làgbà ń yá ni, àgbà kì í yẹnu. Ó yẹ ó mọ̀, ó sì mọ wàhálà tó ṣe. Ó sì mọ ń tẹ́ ń ṣe fún un. Ó yẹ ó dákẹ́ ni. Ó dákẹ́ ni. Kì í ṣe pé ò rí, kì í ṣe pé ò mọ̀, ó dákẹ́ ni. Ó sì fi ìbùkún ẹ̀ sínú. Ó mọ̀ wípé òun ò ní nǹkan báyìí sọ. Ẹ̀yin ìyá bá ń fọmọ mi lẹ̀ má pa o, ẹ má pa ọmọ mi o. Àbẹ́yìn ìyá tẹ́ máa sọ pé bàbá yín yóò dé, òní ò bá yín wí. Ẹ fẹ́ ṣe bàbá dá lábùkù. Ẹ fẹ́ ṣe dẹni tọ́mọ kórìíra. Ẹ̀yin ò lè bọ́mọ wí àfi bàbá. Bọ́ bàbá sì ń bọ́mọ kan wí ẹ bá wí bí ẹ bá dé tó ẹ má pọ̀ ọmọ mi lọ́wọ́ jẹ́ ń bí ọ léèrè náà. Ẹnìkan ló bí fún ni. Ṣé bàbá ẹ̀ náà kọ́ nìyẹn ni? Bàbá tẹ̀ rí ìyá tó ń sọ bẹ́ẹ̀ fún bàbá. Ó yẹ kí bàbá yẹn bí léèrè pé ṣé ọmọ tó ń sì lélẹ̀ àbọ̀mọ ẹlòmíì. Má pọ̀ ọmọ tó ń o, má gbọ́ ọmọ tó ń ṣépè o, ṣé kìí sọmọ tiẹ̀? Má fọmọ tèmi ré o, ṣé kìí sọmọ tiẹ̀? Lójú ọmọ náà lẹ ti ń bára yín jà. Mo kí ń kú oríire o. Nítorí pé irú ọmọ bẹ́ẹ̀ wàhálà lẹ fi dá sáwùjọ. Nítorí pé kò síbi tó ti lè wúlò. Ajínilẹ́sẹ̀ ni. Ibi Jákọ́bù lọ, kí náà ló bá bọ̀ mẹ́? Ajínilẹ́sẹ̀ ni. N tí ìyá ẹ̀ kọ́, ó sì wà nú ọkàn ẹ̀. Ó wà nú agbárí ẹ̀. Bàbá kọ̀ kò kọ́, ó fi lé ìyá lọ́wọ́. Ísọ̀ bàbá kọ̀, ìyá kò fi pa tiẹ̀ sí. Gbogbo ilé tí ò bá ti sí àjọṣepọ̀, ìfọwọ́sowọ́pọ̀ láti tọ́ àwọn ọmọ wa, irú àwọn ọmọ bẹ́ẹ̀ gbogbo ibi tá a bá rán wọn sí, ìbànújẹ́ ni wọ́n mú padà wá fún wa. Ìròyìn tí ò yẹ ká gbọ́ làwọn máa gbọ́. Ọmọ méjì péré wọ́n sì tún lé yẹn ká. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti túká léni lórí à ń tọ́ ọmọ. Náà ti túká ni wọn ò fohùn ṣọ̀kan mọ́. Mi ò lè lajúlẹ̀ kó lọ ọmọ mi pa. Mi ò lè lajúlẹ̀ kó sọ ọmọ báyìí. Nígbà míì ìyá àtàwọn ọmọ wọn dáwọ́ jọ wọ́n mọ̀ lu bàbá. Nígbà míì bàbá àtọmọ wọn dáwọ́ jọ wọ́n ní àwọn lè ya wọn kó nílé. Níbikíbi tí àlàfo bá ti wà láàrin ọkọ àti aya láti tọ́ àwọn ọmọ wa, ìṣòro ni ó padà fún wa nígbẹ̀yìn. Ẹ mọ́ gbàgbé o, Rèbékà tó fẹ́ràn Jákọ́bù tó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gba ìbùkún sọ́wọ́ ẹ̀ kò rí Jákọ́bù ń gbádùn o títí tó fi lọ. Kò rí Jákọ́bù ń gbádùn o. Ísọ̀ tán àfẹ́ tán gbà bùkún ọwọ́ ẹ̀ òun ló wà nílé nígbà tán kú lọ títí tán fi kú. Ará, àkókò ní fún wa gẹ́gẹ́ bí ọkọ àti aya láti ronú pìwàdà, láti bẹ Ọlọ́run pé Olúwa jọ̀ọ́ bá a bá ṣe ojúṣe wa lórí àwọn ọmọ wọ̀nyí, kí bàbá mú ẹ̀kọ́ tiẹ̀ wá, kí ìyá mú ẹ̀kọ́ tiẹ̀ wá. Àwọn ọmọ yóò dẹ̀ dàkúdà, wọ́n sì gbọ́dọ̀ dìdàkudà lójú wa. Jésù ràn wá lọ́wọ́. Fún wa ní ìfẹ́, jẹ́ kí ìfẹ́ kó so wá pọ̀. Má jẹ́ kí ọmọ kó yà wá. Má jẹ́ kí ọmọ kó yà wá. Àwọn ọmọ yẹn náà wọ́n padà nílé tiwọn. Wọ́n padà fẹ́ aya, wọ́n padà bímọ tiwọn. Olúwa gbogbo rẹ̀ ọ̀fẹ́ tẹ́ ẹ bá fún wa, kí ọkàn wa, ọ̀rọ̀ wa kó lè ṣe ọ̀kan láti tọ́ àwọn ọmọ yìí. Olúwa ẹ fi fún wa. Ẹ já bẹ̀rẹ̀ sí bẹ̀ Ọlọ́run pé kó jọ kó ràn wá lọ́wọ́, kó dáríjì wá, kó jọ kó dáríjì wá, kó dáríjì wá. Wò ó má dá bàbá ẹ lóhùn bó ṣe máa pariwo nìyẹn bí ẹran, bó ṣe máa pariwo nìyẹn. Ṣé o sáà ti mọ bàbá ẹ? Ṣé wà ló sì ń wù í? Jọ dáríjì mi Olúwa. Jọ dáríjì mi Olúwa. Jọ dáríjì mi Olúwa. Tún ayé mi ṣe. Tún ayé mi ṣe. Má jẹ́ ayé ọmọ ẹ bàjẹ́ lójú mi. Má jẹ́ ń bàjẹ́ lójú mi. Jésù, má
má jẹ́ ayé wọn bàjẹ́ lójú mi, ràn mí lọ́wọ́ Ọlọ́run, ní orúkọ Jésù Olúwa ní àgbàdúrà.